ejo gbogbo eyin temi nile loko loja lodo ati leyin odi emi omo yin ni mo nki yin o e ti mo mi eye meji ode ki ja sha be ni emi ore yin aburo yin egbon yin ololufe yin the one and only ajoke asewu to ni NAFDAC number mo nro yin bi pe ke ma ba wa wo eto ti a npe ni eyi ladun eyin na e ma gbo bo se nlo o eyi ladun Asilo, asiso, asigbo, awon owe ati awon asayan oro lede wa ko gbodo kula ba.